oṣù yí parí láyọ̀ ọgbọ́ àṣẹ parí oṣù lẹ́nu bàbá lábíyẹmọ ayé ìwọ ọmọ rẹ máa dúró ọpẹ́ lọ máa fi bẹ̀rẹ̀ ètò yí adúpẹ́ o a ò dàmú lórí ọmọ lórí ọkọ lórí aya ẹ̀jẹ̀ àtàjògbé sájò ọmọ tó rẹ̀gà bọ́ gbogbo àwọn tí ń gbọ́ mi ní àgbáyé tí ò jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni wa ayé ìwọ òyìnrìn tọmọtọmọ gbé ọgá o gbogbo ilé ẹyin olúwa lọ́gọ́ sọkọkẹyẹ mọdẹ jẹpi ni mò ń jẹ baba alábìyamọ bẹẹ ṣe rí parí oṣù yìí ẹ rí parí ọdún ìláyọ àti àlàáfíà mo sọ lórí afẹfẹ ní ìjẹjọ pé àánú ṣògo lórí ìtẹ ìdájọ màmá yàrá ìgbàgbẹ wo ná mú ọmọ ọlọgàn lọ tẹ fi da lẹjọ àdágbé àdáfa màmá yàrá kò ṣeéṣe wo ná mú ọmọ ọlọgàn lọ tẹ fi da lẹjọ ìdádúró àti yàrá ìlọkọ wo ná mú ọmọ ọlọgàn lọ tẹ fi da lẹjọ àlòpàtì gbọdọ yàrá mo ṣeéṣe wo ná mú ọmọ ọlọgàn lọ tẹ fi da lẹjọ àfàkókò ẹni ṣòfò yàrá ìsàn wo ná mú ọmọ ọlọgàn lọ tẹ fi da lẹjọ àìsàn òní yìí gángan ni gbogbo rẹ parí o nítorí afẹ́ yí gbogbo àwọn yàrá ìpadà sí yàrá àánú nítorí nínú yàrá àánú ìdájọ́ kankan kì í gbẹ́rí níbẹ̀ nítorí nínú yàrá àánú ìgbéga àti ìfọ̀kànbalẹ̀ wà níbẹ̀ nítorí nínú yàrá àánú ìmúláradé àti àlàáfíà ló kúnnú bẹ nínú yàrá àánú lọ̀rọ̀ ọmọ ọlọ́gàn ti padà di àṣẹ nínú yàrá àánú a kì í fi gbèsè rọ́ gbèsè nínú yàrá àánú àwọn aláṣẹ yọrí àtàwọn tọ́lọ́run ti gbà fún lọ wà níbẹ̀ nínú yàrá àánú làwọn abiyẹ má ti ń jẹunkù fọmọ ẹyin wọlé ńlọnú yàrá àánú ọmọ ìtàn joseph dáadáa nígbà tí wọn ṣèdájọ joseph tí wọn fi sínú túbú ọlọrun sì yí túbú padà sí yàrá àánú fún tí àánú dàṣògo lórí gbogbo ìdájọ tí wọn ti dá fún bí ọmọdéka tó ń gbọmí nínú yàrá ìgbàgbẹ tá a yẹ fi ọ sí ọyẹ àrùn yọ kúrò níbẹ genesis 41:14. nígbà náà ni fọlá ránṣẹ́ ó sì pe joseph wọ́n sì yára mú jáde kúrò nínú ìwò túbú. kí ló fẹ́ ṣe lẹ́nìí tó jẹ́ ìsìn àánú fúláàgì kéékèèké torílẹ̀èdè tó bá wùwá wálé ni o pàdé mi láàárọ̀ yìí mọ́mì sọ fún dáàdì kò gbọ́dọ̀ mí sí ẹ o bí oṣù ṣe parí omi ògo yín ò ní gbẹ o ọjẹ̀mú táyé gbẹ́rọ́ ní parí oṣù láti dà ọlọ́mù ó yá olú àbàjẹ́ èyí tó ń dùn nínú ọ̀rọ̀ rẹ kò ní pa ọlẹ́kú tọmọtọmọ bóṣù ṣe parí o ò ní rọ́gùn ìjọba ẹsẹ̀ mẹ́fà bóṣù ṣe ń parí o a yóò ní fi kú ọmọ gbóúnjẹ ọmọ lẹ́nu rẹ o níparí oṣù ayé rẹ jáde nínú yàrá agbára kákà níparí oṣù ayé ò ní pa kádàrá rẹ dà tọmọtọmọ o ayé ò ní fọ ọmọ bú ọ wọn ò ní lo ọmọ rẹ mọ́gbà oríjìnà ayé ọmọ rẹ ó máa sọ yes ló ní ọpọ oníròyìn ayọ tọmọtọmọ ayé ń bínú sí ọjù bẹ́ẹ̀ lọ níparí oṣù ayé ọmọ rẹ máa tẹ̀síwájú oṣù ṣe parí òní iṣẹ́ ìsàn oṣù ṣe parí òní tọrọ jẹ oṣù ṣe parí òní rí wàhálà ayé oṣù ṣe parí máa lọ tògótògó oṣù ṣe parí òní rọ́gùn àsúgbẹ́mu kẹlẹ̀bẹ́ o oṣù ṣe parí wọn ní fọmọ náà lẹ́gbà oṣù ṣe parí ayé dínà ogún ayé wa ó yá ọ̀run gbé kúrò níbẹ̀ oṣù ṣe parí yẹ ó yá òkùnkùn òní bu ọmọ rẹ mọ́lẹ̀ o iṣẹ́ rẹ dìde buhari contract yẹ gbà ọ̀nà ńlá fún ọ oṣù ṣe parí ẹ̀yìn ìyá lọ́jà ó yá ìbẹ̀rẹ̀ sí ta bàbá lọ́jà ó ní iṣẹ́ ọtí o wọ́n ti wù kọ́lé tó kò ní lè mọ́ ìdílé yín o omi tẹ́ gbé kalẹ̀ kó gbẹgbẹ́rẹ́ ọlọ́run o ọlọ́run tí fomi ṣàánú yóò fomi yẹn ṣàánú ayé yín o tó bá ti kan orí yẹn lọ pàdé olóore bẹ́ẹ̀ bá mú lọ kọjá sẹ́ ẹ̀ṣà ìsàn mọ́ ẹnjìní àgbẹ̀mídé lé agbára. jáde ẹ káàárọ̀ sá o àwọn ọmọ mi wọn ti fún wọn ní visa àwọn méjèèjì náà fún ní visa mo ní kí n dúpẹ́ lọ ọlọ́run mo dúpẹ́ lọ yín sá o. màmá mori wípé o ní oore ọ̀fẹ́ àti darapọ̀ mọ́ wọn fún ìsìnàánú méjì tá a ti ṣe kọjá o òní yìí lọ máa parí ìsìnàánú fún sáà yìí o ìwọ àti àkọ́bí rẹ gbọ́dọ̀ wà níbẹ̀ torí mo ní àpọ́nbẹ́ pẹ̀lú gbogbo àkọ́bí tí ń bẹ ní àgbáyé lónìí àkọ́bí rẹ tí ọ̀lẹ́ wáyà máa mú fọ́tò rẹ̀ bọ̀ fún àdúrà òní yìí tó ṣù parí la fẹ́ gbàdúrà àánú oṣù tuntun lẹ o kò sọ́kùnrin kan tó bá sọ mí pé òun ò nílò àánú ọlọ́run eléyìí kì í ṣe pàdé lọ gbàdúrà fún mi àdúrà jàforí rẹ ni o bíbélì sọ pé bẹ́ẹ̀rẹ̀ ìwọ yóò sì rí gbà ó ní wákìrì ìwọ yóò sì rí màmá ìwọ náà wájú sùn wá sí pàdé àdúrà ní àárọ̀ yìí ní aago mẹ́sàn-án ẹ bọ́lá ní kọ́lá gb
gbadun jaye lona AIT yen e so fun olokada ko gbe yin lo si Classic Arena Hall wala mo ni so di alare ki lawon mo lorun ba se fun adu ori afafa yi loni e ti mo pe gbogbo eriyan ma da oro pe pari osu oro pe mo lo osu yi ja tomo tomo oro pe fun gbogbo kan to lorun ti se fun atawon kan to si ma se an fe omo lorun to le fi 1000 ro adu ori afafa yi lowo ko le ma tesiwaju boju be lo bi ode to ba iwo je agbinjaju lati fi ore si oju ta fe mu ye osu ayo re ni o agbe mi bayi bayi olorun baba alabiyamo o aye lo wa hallelujah hello hello prophet 09060 57 1110 lekan si 09060 57 1110 fun itesiwaju eto yi e le fi ore si do account details yi 30 34 34 77 14 lekan si 30 34 34 77 14 fakeye Emmanuel lo ma gbe jade first bank from Lagos this is your, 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 your.